ọmọ Yéjídé ààrẹ Ọláwúwo kú ọjọ́ òbí rẹ̀ tọ́ba ọ̀láyé. Yéjídé ọmọ Jẹ́túndé okú ọdún. ọmọ wọn ní ẹ̀gbọ́n ààrẹ onífọdún èjì sàṣemọ aya Tolúlọpẹ́ Dàmọ́lá Ọláwúwo. aya wọn nílé sọlọ. Yéjídé ayọ̀ ọmọ bagi dàmí lóhùn wọlé mi kíkú ọdún. èyí mẹ́nugún ìbàdí ààrẹ onífọdún èyí sàṣemọ ọmọ Jẹ́túndé dàmí lóhùn wọlé mi kí lọ́wọ́ ọmọ onílọ̀kọ́dún yọdún ẹ̀yẹ rẹ ni. Yéjídé ọdún ẹ̀ ló pẹ́ sí máa jó ọdún ẹ̀ ló pẹ́ sí máa jó ọmọ ìlọ́kọ̀ ọmọ bá ẹ yọ ọdún ẹ̀ ló pẹ́ sí ọdún ẹ̀ ló pẹ́ sí máa ìlọ́kọ̀ ọmọ bá ẹ yọ o ìlọ́kọ̀ ọmọ bá ẹ yọ ọdún ẹ̀ ló pẹ́ sí máa jó. Yéjídé ayọ̀ Ọláwúwo kú ọjọ́ òbí rẹ̀ tọ́ba ọ̀láyé. Yéjídé ọmọ bá mi ò Jẹ́túndé okú ọdún. àṣeṣà mọ́dún ọdún ayọ̀ láti ìjọ máa ṣe. aya Tolúlọpẹ́ Dàmọ́lá aya Tolúlọpẹ́ Dàmọ́lá Ọláwúwo. onífọdún èjì sàṣemọ ayọ̀ ọmọ bagi dàmí lóhùn wọlé mi kíkú ọdún. aya wọn nílé sọlọ onífọdún èjì sàṣemọ lọ́lọ́ lọ́hùn ọba. ọmọ òní kú mọ́ ẹ lọ́wọ́ ọkọ òní kú mọ́ ẹ lórí. ìwọ ní ọ̀wá ní fọ́sọ̀nù lọ́dọ̀ òun àbùkù oníkan ọlọ́run nípa ọ̀rọ̀ lẹ́kún. bó ṣe wá sọdún èyí nínú owó nínú ọlá nínú àìkú balẹ̀ ọ̀rọ̀ bọ́bádà mọ́dún kájọba ìkú dẹ́gbẹ̀rà ni. àbùkù oníkan adùn ní ọgbẹ́ ẹ̀yìn ọ̀rọ̀. ọmọọba mi ò Jẹ́túndé mọ́ ṣe fàríà àtàyẹkẹ lọ. ọlọ́dún ní mọ́dún ẹ̀ bí ọdún bàdé olékùkù ní mọ́tì ẹ̀ láre èrè bẹ́jọ́ láṣẹ mọ́tì ẹ̀ nínú àpà. Yéjídé ayọ̀ Ọláwúwo mọ̀ tiẹ̀ láàrin gbogbo wa. ọdún ẹ̀ ló pẹ́ sí máa jó ọdún ẹ̀ ló pẹ́ sí máa jó ọmọ ìlọ́kọ̀ ọmọ bá ẹ yọ ọdún ẹ̀ ló pẹ́ sí ọdún ẹ̀ ló pẹ́ sí máa ìlọ́kọ̀ ọmọ bá ẹ yọ o ìlọ́kọ̀ ọmọ bá ẹ yọ ọdún ẹ̀ ló pẹ́ sí máa jó. Yéjídé ọmọ Jẹ́túndé jẹ́ wá rèlú àwọn bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. àgọ́ ààrẹ nílé gbogbo ìyẹn tí ó rẹ bẹ̀ kó sì já lọ. ọmọ olùkọ́ àgẹ̀nẹ́ ìjíbáwò lò ní òṣèṣe. ọmọ bíkún larígẹ̀ lóye. bàtì ẹ̀gẹ́lẹ́yẹ àwọn olùfọ̀n. òkò karabata wọ́n sọ gúnbò mìíràn lé bàbá yóò re ni wọ́n ṣe fún. igun ọ̀sákẹ́ igun ọ̀wákọ̀ bí igun bá ti jẹ́ alérúurú lórí alárúurú. àníyàn báyà alárúurú àbòrúlé téńgbà ọ̀sọ̀dún ìyájọ́ péjú ṣe tẹ̀mí ni. ọwọ́ àdínú ilé àwọn bàbá rẹ̀ gẹ́gẹ́gẹ́ tó bí ọlọ́mọ. Yéjídé ọmọ Jẹ́túndé ọmọ onílọ̀kọ́ ọmọ abidà amújẹ. ìlọ́kọ́ ọmọ àrẹ́lù tí ń jẹ́ rúmọ́sá. ẹrúmọ́sá ọmọ àjọba ló lè tẹ̀tọ́ ọjọba lẹ́rọ̀ ohun máa pẹ̀tà lọ́nà òsì. Yéjídé ọmọ Jẹ́túndé ọmọ bẹ́ríbẹ́rí onílọ̀kọ́ tọ́ba ti mú dàrá délé. òsì lọ́kọ́ tọ́ba ti mú dàrá dẹ̀rọ̀. agbedegbede lọ́kọ́ tọ́ba ti mú dàdí bẹ́ni lórí kéke. alábẹ́ lọ́kọ́ lérí. ó lọ́kọ́ nẹpánẹsẹ̀ sókè. ẹgbẹ́ sórí làátí bẹ́ni ní abẹ́sẹ̀ ní àyídà pépé fi bẹ́ àná rẹ̀ lórí. Yéjídé ọmọ Jẹ́túndé ayọ̀ Ọláwúwo. onífọdún èjì sàṣemọ nínú owó nínú ọlá nínú àìkú balẹ̀ ọ̀rọ̀. àṣeyìnṣe tún ṣe o Yéjídé àṣeyìnṣe tún ṣe òṣìṣẹ́ yìí ná àjọṣe mi sí i àṣeyìnṣe tún ṣe. Yéjídé ọmọ Jẹ́túndé okú ọdún. Yéjídé aya Tolúlọpẹ́ Dàmọ́lá Ọláwúwo. aya wọn nílé sọlọ. ayọ̀ ọmọ bagi jẹ́ wá rèlé àwọn ọkọ rẹ̀ tọ́fẹ́ ọláyà. àwọn tọmọ àtòfin lélẹ̀ lọ́dẹ̀ẹ̀dẹ̀. aya di bí owó bá ṣọ̀run ọ̀kẹ́rẹ́ okú ọjọ́ òbí rẹ̀. òkúta gidi gbóngbó agidi gbóngbó tí yọ láàrin òkúta. dìdì bí owó aya bàbá ta ló jẹ́ kọ́re.
ọ̀kẹ́rẹ́ lẹ́bìtì báàgì lóore ń bẹ́tẹ́ bòrè ń bẹ́tẹ́ ọba ta ẹ̀bìtì ò lè ta àyàdì bí òwú bàbá ta lọ́jẹ́ kọrin àyà wọn oníṣàkí ògùn ọ̀rọ̀ kin adẹ̀rín ọ̀pẹja àfiwọ́ wọn òmùdò yìí ayòkè túlùtùlùtùlù tàǹbà sàbàrí àyà gbórúrú wájú ológun ọ̀kárẹ́ àsàbàrí ọkọjà lóní mọ wà lọ́dọ̀ àwọn ọmọ bàbá mi àbùkù oníkan adùn ní ọgbẹ̀yìn ọ̀rọ̀ bó ṣe wá sọdún èyí nínú owó nínú ọlá nínú àìkú balẹ̀ ọ̀rọ̀ talẹ̀ ní tọ́rẹ́ mi wá tó ní ọmọ ìyá dùn ní pé kíkú má pọ̀ mọ́ ìyá òun tó ní wá kí ẹ kú ọdún pé kó gbókọ́ tọ́ ipò onífọdún èjì sàṣẹ mọ́ bàbá Túndé Ọ̀jẹ̀túndé lọ́rẹ́ mi wá ó ní ọmọ ìyádùn ni wọ́n lẹ̀ sọdún ìyájọ́ péjú ṣe tẹ̀mí ni Yéjídé ọmọ Ọ̀jẹ̀túndé máa sàmì àṣẹ aya Tolúlọpẹ́ Dàmọ́lá Ọláwúwo dá mi lóhùn wọlé mi kí kú ọdún Yéjídé báyìí báyìí láàjọ máa ṣe Ayọ̀láwúwo báyìí láàjọ máa ṣe a ò ní fi kú yàrá wa ọmọ Ọ̀jẹ̀túndé káwa máa gbàwé ọ̀fọ̀ báyìí